èyí tún gbẹnu tán o. Ebi ìyàwó ló lóyún. Ṣé ẹ sì mọ̀ pé tóyún bá ti wọ ara, ntẹ́yìn ó ṣe náà ni kó gbéra rẹ̀ ilé ìwòsàn kó rè rẹ́gísítà. Ṣé ẹ sì mọ̀ pé téèyàn bá délé ìwòsàn oríṣiríṣi àyẹ̀wò wọn ó ṣe fún. Èmi ni tí ń tòótọ́. Nígbà wọn ó ṣàyẹ̀wò fún ìyàwó, wọ́n bá ní ó ti ní àrùn kògbóògùn. Ó ti ní àrùn kògbóògùn. Òyì kọ́kọ́ kọ náà o. Ó kà mọ́ra. Ó wò pé òun ò látìgbà tóun ti fọ́kàn ẹlòmíì ò gborí ń rí ẹ mọ̀. Mi ò ṣerú ń tà tán bá sọ wípé ìlarun àbí nǹkan kan. Mo mọ̀ wà very careful. Níbo wá ní eléyìí ti wá? Èmi ni tí ní tòótọ́. Àsọ́kọ àti àlè wọ́n ti mọ̀ pé àwọn ti ní tán sì ń lo oògùn. Àṣírí sáà padà tú. Wọ́n wá ń bẹ̀ pé kó má bínú. Ẹ dákun. Ní ìsìn irú ẹ̀bẹ̀ wo ni? Irú ẹ̀bẹ̀ wo náà ń bẹ ní ìsìn tó lè dá padà sí, tó lè mú àrùn kògbóògùn kúrò lára rẹ̀? Kọ́lọ́mọ̀ jẹ́ àsìfẹ́. Ká má bo lórí ibú dòwò pọ̀. Kọ́lọ́hun ọba ọlọ́jọ́ òní kó ṣàánú wa. Òṣì náà ló kálukú lọ́pọ̀lọpọ̀ yín rù sórí kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ọ̀pọ̀ ti dèrò ẹ̀wọ̀n ní ìsìn látàrí pé men are polygamous in nature. Men are polygamous in nature. Ọ̀pọ̀ ń bẹ lẹ́wọ̀n ní ìsìn. Ìwọ orí ibú tẹ̀ wú Nàìjíríà títí tẹ́ ẹ̀ rí wú tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ kọ̀ǹtínú. Ọ̀pọ̀ ti dèrò ẹ̀wọ̀n. Ọ̀pọ̀ ti padà sẹ́sì àárọ̀. Ọ̀pọ̀ ti dèrò olé. Ayé ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́ tí ò ní àtúnṣe mọ́. Èmi ò mọ̀ sórú ẹ̀yin ọkùnrin o. Sọ́ọ̀sìrì à ń sọ pé oríṣiríṣi àwọn àrùn wọn ikọ́ sójú. Bẹ́ẹ̀ ni wọn ikọ́ sórí. Tó o bá ti kó ọtí kó ń tí ẹnu. Àfẹnitọ́rẹ̀ kórí ibú bá tí ò bá síyùn bẹ ní ìsìn. Wàhálà ilé ayé rẹ nù. Ò bá lè dúró tì ọ ní bí ò bá lè dúró tó sọ pé yóò mọ̀ bá tiẹ̀. Sọ pé ká pé ìyàwó òkó ní ìsìn tó jẹ́ pé ìdáká ti ẹnìkan ló kó. Bí ìyàwó bá lè dúró tì ní bí ò bá lè dúró tì yóò mọ̀ bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ní ìsìn gbọ̀n kórí ibú bá ní ìsìn bo ni kó yà sí. Wọ́n wá mọ̀ sí I'm sorry. Mo ní bí alẹ́ bẹ́ẹ̀ ya o. Ṣùgbọ́n ẹ̀tẹ̀ jẹ́jẹ́ o. Mẹ́wàá ń bẹ ń ta téèyàn lè kú o. Ọlọ́run kó ṣàánú. Alájíkẹ́rí inú. Ẹ bá ń like, comment, share. Dàbọ̀.